ni kan ni ro won o si laye iro lo pa iro eyan wa o iro olohun ni o si laye ma joran re loju to ba ti joran re loju iberaga ti de niyan ani o ma joran re loju to ba ti joran re loju iberaga ti de niyan Oda yara payanju ku ma jele so mo Oya payanju ku poison lo so mo Bisi lode ododun bisi ni jo ijokun igberaga shade Bisi ni jo ijodun bisi ni jo ijope igberaga shade O yara payanju ku majele so mo O yara payanju ku poison lo so mo Isoro ohun to ba nkoju ore mi san se la kai to ba le bi so to tun le jogede lo ma so fe yan wo lo hun de de so fun to ro mo eyan ni hun ti won o se siju kan se yeye lasan Wari ato mugi dani watu ma ambere pe Se oriran lo fifigi Wari alo ju titi to tun fe seri ha Aka ko pe won lo se science ni To ba da pere won ma won se tanu ni Gbogun kan lo se to fi dara lojiji Omo yan fe ni foro ore ni lo ko ni yo Tisu omo yin ba mo Everybody ni anjo Ni anjo Ni anjo tun wa Tisu omo yin banki everybody ni anjo Emi ayin di ameda ba n pe de nga orin gidi ni ma gbo lenu wa oya ma lo sunle ma gora re ma lo sunle ma gora re Ala pa imole baba rogi badu Oi la ba to ka fuji ya ndi omola Abule gba la ai baba to ni imole kan sa do nga Ele to jande la I baba rogi badu Olugba wa sun ma my bro mo ta ku kare o Owo ko aye ti mama ku kale ha Ibari ana wo ma kale ga Ala se ria entertainment Ala se ria service logistic Oga to mo to jo mo mi baba mai zatu Olopolo re to gba Ka rori korin ko le je soro Femi sure boy lai lai Iba ti ni se mi ran ti ma fi je won ha Idisha ni lati mo ni lole o Isha mi ma disha ke mi ma won goke agba bi nkan kan ba sele o Allahun be ni ewe kan ni bo lara igi ko lohun ma mo si o bi nkan kan ba sele o Allahun be ni ewe kan ni bo lara igi ko lohun ma mo si o abala to da o ti da sai no kan de bebela Ko wa si gbese ti e dale gbe Tolohun mo si nga Bo so pe arinu rede Olumoro gan Olorun ni o Gbogbo nkan de dan se laye Ati ko si le de wale Ka dara o ni sa ise Bi gangan ba sele O Olorun be ni Ewe kan ni bo lara igi ko Olorun ma mo Bi gangan ba sele O Olorun be ni Ewe kan ni bo lara igi ko Olorun ma mo si o Mo kọrin agbe to n gbere pade olokun ha Ria wo ni ko ma ma gbe lo fun Sugbon ti eni ko gbe lo ma gbe temi lo fun ha Aloko to n gbere pade olosa o Osa ore mi Osa o se mi o wo ni ko ma ma gbe lo fun Amo ti eni ko gbe lo ma gbe temi lo fun ha
kabiyesi aku kale olojoru oni pade musilu ku kale yojo ba mi kabiyesi yo alafiyan yo o bani ala ke tilu egba o bani obo olubadan o bani oni pade kabiyesi yo o bani ara babi lo pa baba baroki bandu o ma ku kale mo ba ka bi zo ba eh alubarika ni se olugbaye wa si wo kere Alo barika ni so olugbaye wa si wo kere o Alo barika ni so olugbaye wa si wo kere o Alo gbaye mole baba ranki ba iria Alo pai mole baba rogi badu Abela bulie gbo mojo ma binu Sabo en to pa fun ni lodu ha Alo barika mo mo ti paro ni lori Alafi alagbadu le yo Ya Mr. Fun Lotion to duro dodo Imolara to ka fuji le yo imola mo mo ti paro lo Nibo Aburo se Aburo Ere olopo Ama toja mami baba rangi ba wash Ebe ni gogo mo wa bi baro kimi ni mole ngai sa to ha Pelu ga o lori oko ti wa gogo Alaji Suleiman ya la wa de kulo ki bla fuji E ma sha manu mo gba fa to Ala o ma laika de kunle ma Ebe oro mo na da jeje Shasha ninu alaye Ta lo pe ka mo fun o Ni aboju eyin ta ri pe lojo kan Eni kan bo leyin to si ma goke Shasha ninu alaye Ta lo pe ka mo fun o Ni aboju eyin ta ri pe lojo kan eni kan bo leyin to si ma goke ma O se gbe kan mara tori gbe kan mara o n be lori oga wa lawon adekun lo Suleiman orin lomo babo yin da to pa ana mi agbado to n kan fun idu dede akin lari ni muso kamu kikan Alayelu baba baba Ke bravo di ala wande Alayelu baba baba o wa Ilayelu ame
lawon to jade mi baba ranki ma oni won won ya pa ni lo oluyan le ma do o won ya pa le gba lake to je pe lebu yan ma bo ida to gba imo le ajo lo si wanju alubare ka to pa o wash eni to ba pon ni le o la ma pon le eni to ba fe ka lo soke ma alubare ka la ma jo tori fuji danso ni so yin o ti ku oni dati jo walai bẹẹni kan ma n ṣe bí ẹnì kan ibi kan lè yàn máa gbà kọjá o ìmọ̀lẹ̀ ẹ̀kọ́ tó lè dá dúró alubárẹ̀ ká tó gbà án mo lè máa kọrin bí ẹnì kan ṣùgbọ́n mo lórin tèmi orin lọmọ bàbá yìí dá tó gbà án alubárẹ̀ ká tó gbọ́ ẹ ọlọ́pọ̀lọ́ rẹ̀ tó gbà án ààrẹ òun rí tí mo ti gbọ́ táwọn ọmọ ń gbòòrò tó jẹ́ tá bá ti rí mi wá ṣe tú ẹ lè mo sọ pé àwọn kan tutù kutù wọ́n sọ pé ká máa ga wọ́n relé òní fa wọ́n relé òní ṣègùn wọ́n tún lọ kálù fa ìjọ rí à nítorí bàbá yìnà èmi dẹ̀fù wọn lè sì wí pépépé ẹ máa fa mi rí kótó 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 ẹ máa. Ẹ wà pa mi rí godo, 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 ẹ wà pa mi rí. Mo kọ́ rí kí ni mo ṣe tí wọ́n fi kó mi jẹ ìgbà tí mo dàgbà do, ara tí mo dá, ìwà tí mo ní o, àlejò tí mo ní o, ni wọ́n fi kó mi jẹ ìyẹn nínú alágbàdo. Ṣé ẹbí lágbóde bàbá gbòdì ṣe o akọrin bí ẹni yòògùn orin èmi bàbá oyin dààmú ńlá kí ni mo ṣe gángan tí wọ́n fi kó mi jẹ ìgbà tí mo dàgbà do ara tí mo dá ìwà tí mo ní o àlejò tí mo ní o ni wọ́n fi kó mi jẹ ìyẹn nínú alágbàdo. Ṣé mi bàbá oyin dàwọn akéré ni ṣé wá kéré ni sáyọ mọ ṣéṣú ọmọ yìí wá kéré ni tí wá kéré ni kò kéré kò kéré kò kéré kò kéré ọmọ lójú àwọn tèmi hàn tó ń fún mi dọkàn tán lè yọjú. Ṣé mi máa bó yín dá wá kéré ni tí wá kéré ni kò kéré kò kéré kò kéré kò ọmọ lójú àwọn tèmi hàn tọ́ fún mi dọ̀kan tán lè yọjú. Ẹbí mo kọrin alẹ́ ìyá lè alẹ́ kò mo kọrin alẹ́ ìyá lè gan alẹ́ kòkó alẹ́ tí mo ti mu mo kó lè tí mo ti ọmọ tí má gbá mú wá ṣèṣe tí má gbá mú tí má gbá mú wá ṣèṣe tí má gbá mú dèrè bá dèrè ṣùgbọ́n alájà kò tó gbá sùn. Omele owo mele owo mele owo mele omele jajaja igba pele o ifo boro jajaja ke to ma korin lo igba bo lo won ba satira mo ni won ba. Gbogbogbo di star member látòrí president mi Saheed ó kárẹ̀ ìyá ẹ lóye lórí oko gbogbogbo di star member lábúlé ẹ̀gbá o ọmọ tó jọ mọ́ mi nǹkan ṣe. Ó dorí five president mi máa gbọ́dọ̀ lé bàbá ilẹ̀ ó ṣe délé ilé bàbá ẹ lé o ó dorí tẹ́ńtẹ́ra ó ṣe ìyá aláǹjẹ ọmọ bọ́lájí ó ṣe kàn kú pọ̀ gbogbogbò di star member
abule gba ma na ainde odori sankadi aregbe aregbe do ngba mi je ma ba oyi da ma gba aregbe aregbe ku kale ma wa bi ami babo ja ma gbo mi mo je wi ile designer nga e doju member sola solebo solebo to ja sola e doju wa ran le bi nga olugba wa siu baba lanu mi pele wa siu abada yi dia la ko la ma gbo mi mo je wi sheik ma gbo lojo to ni bi mo tuntun lo ti do ta won olugba yi omo fe ran ra koro olomo ba le je wasiu ebi po mo mo re nikan iya njo mo mo re omo re ni fohun ni doro olugba yi omo re ni fohun ni sisi o fori oye sori olori ko wa fori oye sori olori mo sinedu o wa disin won wa binu awon na gbogbo dide to gbe to sole won ni ki wasiu olugba yi ko ma fe do bara we je oko ye tun ni ko ma fe do bara we je olugba yi te ran ti ojo kunle o ja je kan gbagbe ojo oku laye olugba yi aye toto aye o oko ye tun ni ko ma le ye won bi wasiu se rowo na fe ma wi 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 ni de we de le aran e ma e wa do ni se da ni do me ko so lo de ti o yi bo pa jana ku wo e ba gbo mi wa o mo fe soro fa won ti o fe ba se olugba e to je wa si u ma gbo mi mo je wi oun lo je nde mbi ibi to ba pele re si omo to jo mo mi ile ti ma ba o ra wo mo to lulu fun mi baba oyi da mo gbowo re ki to wa bi tori pe lẹyin Suleiman oga alawo wa de o omo mo di ayo e gba won lu ja mbe ma gbogba kara oga wa ni baba wa ni omo to jo mo mi nga kabesi eku ka ile kabiyesi ese ta o ma li ka ku mo amo wa de ile ba li ka ma olugba wa si ri ya ta to ma ọkọ etude bàbá ariana ó ṣẹlẹ fún ìmẹlẹ gbàgbé bí o dẹ lè dúpẹ ohun tán ọ lọ kiri ìwéṣẹ pẹpẹpẹpẹ. kí ni wàá sí ohun pẹpẹpẹ ibú máa pa olùgbà yìí wàá sí ohun yìí fún àwọn mi kiri ìwéṣẹ pẹpẹpẹ. Kiri wa si ohun pẹpẹpẹ iku ma pa olugba yi wa si oye fun e. Ọjọ́ sì ni ẹ̀dùnkọ́ fún ìdàṣọ ń pọ́n mi o. Ìwà olórí ọ̀dọ́ ẹgbọ́n tó mọ̀ bí ojú ọmọ mi yóò ṣe. Ó kárí ìjẹ́ ní ìsúná ẹ̀kọ́ kárẹ̀ o. Ẹgbọ́n tó mọ̀ tó jọ ọmọ mi jẹ̀ ẹ̀dí o. Máa tó lọ jẹ́ ní ìsúná máa tọ́jú jẹ́jẹ́ bọ́ ṣàṣùgbọ́n lè bẹ́ kó kalẹ̀ yá wa ni. Ẹjẹ tọmọ tó jọ ọmọ mi sọ̀rọ̀ fánlé. Fẹ́dúrà abúlé ìgbà kọ́lẹ̀ ṣùgbọ́ ṣe o. Àná bí àgbàdo tó kọ́ fún jẹ sọ̀rọ̀ fún. Ṣọ́pọ̀ yìí tó kọ́ fún jẹ mọ̀ wọ́n rí. Ògbọ̀dẹ kọ́ mi ṣú ọmọ yìí. Àgòdè gbágbá ti gbogbo ti gbágbá ti gbogbo ti gbágbá nílé ìjẹ. They call me sure singer. I go to Baba, Tibo go to Baba, Tibo go to Baba, Nile Ijo. They call me sure boy. I go to Baba, Tibo go to Baba, Tibo go to Baba.
o na wo ka wa la wa de kule le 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 o si ma de lu London lojo kan bi adu ala yo won mo e gba mo lu jami o lu gba e wa si hu bi baba lanu bi ase wo igba tori e lo dide igba tori e lo dide o ga ti wa ni wa si eh o lu gba ye wo ti wa ti pa bere lowo baba yin oko ye tun de wo ti wa ti pa bere lowo ja ile olugba e omo toto de ni sanyo awon do me omo toto de ni sanyo awon do me omo toto de ni sanyo awon do me oko ye tun de mi mama lo nawo e yo si de du e toju aye sayiri e toju kopa kopa ko kale yusu e jo mo jo mo eyan wa ori lo mo ti ko mu je to gba alubari ka do dede olopo lore soro mo o mi ada bo lo gori bari mi ni gboro aya won aja e po pade mi lo na na so eru aba won won bi mo pe so bo iyan baba won ni omo se pa ro ha but I will hope I put it out. Oh, baby, what are you calling about? I'm not going to go to the house. Hey, you're my shepherd. So bad. I'm not bad. Bi se korin lo oga wa wole baba moria emesi mi jabi omo de gba mo lu sabi omo agbogbo akala be ri mori alowo nle ajane ba fo ma nuru din ni omo agbogbo akala gbogbo awa ta be ni bi omo egba ni gbogbo omo sogba e sogba e omo so aga le gba alake iyen lo jagbo eje ti bi omo se dide mi ogon lo mo awa o omo alajada we senji twile ore ti wa niyan